Ẹ kú déédéé àsìkò yìí ẹ̀yin olólùfẹ́ ìwé ìtàn Ireke Onibudo tí àtijọ́ ń gbádùn ìtàn yìí láti ìgbà yìí wá. Mo lérò wípé a ń rí ẹ̀kọ́ oríṣiríṣi kọ́ nínú ìwé ìtàn náà nítorí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ló wà nínú ìtàn náà. Orí keje èyí tó jẹ́ orí tó kún gan tó jẹ́ orí àṣekágbá nínú ìwé ìtàn náà òun ni a fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Ní gbàgbọ́ wípé bó tilẹ̀ jẹ́ pé òun ni orí tó kásẹ̀ ìwé náà ẹ sì tún máa rí ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n kọ́ nínú rẹ̀. Ẹ máa bá mi ká lọ. Ìtàn forítì àti onírúurú ìwà ọmọ ènìyàn. Nígbà tí a jókòó tán, ó bẹ̀rẹ̀ rẹ̀ sọ pé ní ọba ìlú àlùpàídà rán yín wá sí ọ̀dọ̀ mi láti kọ́ ọgbọ́n. Ẹ fetí sílẹ̀ kí a sọ̀rọ̀ lórí àwọn ìwà ọmọ aráyé gbogbo tí kò ní jẹ́ kí wọ́n lè lọ síwájú nínú nǹkan wọn. Ẹ jẹ́ kí a sọ̀rọ̀ lórí ojú kòkòrò. Kí ni ojú kòkòrò? Ìtumọ̀ rẹ̀ ni ojú kò kúrò ní nǹkan oníǹkan, ilé onílé, aṣọ aláṣọ, owó olówó, oúnjẹ olóúnjẹ àti àwọn nǹkan bẹ́ẹ̀ lọ. Ẹ̀ṣẹ̀ náà dàbí kòkòrò tí ń jẹ àwọn ọmọ aráyé ní gbòǹgbò tí kò jẹ́ kí wọ́n lọ síwájú bí wọn ìbá ti lọ. Bí ènìyàn bá ti bẹ̀rẹ̀ ojú kòkòrò, ṣe ni yóò máa hu ìwà náà sí onírúurú nǹkan. Nǹkan olúwa rẹ̀ kò ní tẹ́ lọ́rùn mọ́, kò sì lè ní ìgbádùn kan lórí wọn. Àwọn olójú kòkòrò ni wọ́n máa ń ba orúkọ olórúkọ jẹ́. Nítorí ìgbà tí wọn kò lè rí àyè dé ibi tí onítọ̀hún dé, wọ́n á bẹ̀rẹ̀ ẹ̀gàn pípa. Ṣùgbọ́n ìbànújẹ́ olójú kòkòrò burú ju ti ẹni tí ọ̀fọ̀ ṣẹ̀ nítorí kò lè tán. Bí ó bá ti rí nǹkan ẹlòmíràn ni yóò máa wù ú. Bẹ́ẹ̀ ni ẹlòmíràn kò lè ṣe aláìní nǹkan, òun kò sì ní lè ní. Ojú kòkòrò kò mọ̀ pé ènìyàn tóbi, àti ẹni tí ó tóbi àti ẹni tí kò tóbi ni ó lè ní. Ọba ìlú lè ní sí àwọn ọmọ abẹ́ rẹ̀, àwọn ọmọ ìlú sì lè ní sí olórí wọn. Ọmọdé a máa fi ojú bọ nǹkan àgbà, àgbà a sì máa fi ojú bọ nǹkan ọmọdé. Kò sí ẹni tí ó lè bọ́ nínú ẹ̀ṣẹ̀ náà àfi ẹni tí ó bá kó ara rẹ̀ ní ìjánu. Kí ni ìbẹ̀rẹ̀ olè? Ojú kòkòrò ni ìbẹ̀rẹ̀ olè, òun ló sì ń da àwọn ọlọ́ṣà láàmú kiri. Àti kékeré ló ti yẹ kí a máa gba ojú kòkòrò lọ́wọ́ ọmọdé. Kò yẹ kí ọmọdé ní ìwà àti máa tọrọ nǹkan jẹ lọ́wọ́ ẹlòmíràn, tàbí kí a máa jẹun kí ọmọdé jókòó kí ó máa wo ẹni tí ń jẹun bí ẹni pé kí ó fún òun jẹ. Ojoojúmọ́ ni àwọn ọmọ mìíràn máa ń béèrè owó lọ́wọ́ òbí wọn. Wọn a máa ra ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ẹgbẹ́ wọn rà. Nǹkan tí wọ́n bá ti rí lọ́wọ́ ẹnìkejì wọn, wọn á fẹ́ ni. Lóòótọ́, kò yẹ kí ojú ti ọmọdé láàrin ẹgbẹ́, ṣùgbọ́n ìwọ̀ntúnwọ̀nsì ni ohun gbogbo. Ó yẹ kí àwọn òbí di ara wọn ní àmùrè, kí wọ́n bá ẹ̀ṣẹ̀ burúkú irú èyí jà, kí wọ́n gba àwọn ọmọ wọn lọ́wọ́ ìbàjẹ́. Nítorí ẹni tí ó bá ti bẹ̀rẹ̀ ojú kòkòrò ní kùtùkùtù ọjọ́ ayé rẹ̀ ti fi ìpínlẹ̀ ayé rẹ̀ sọ ilẹ̀ lórí àbàtà etí odò. Ayé náà kò sì lè dúró. Àwọn irú ọmọ báyìí ni wọ́n ń dàgbà tí wọ́n ń di ọkùnrin tí ó ń fẹ́ ogúnlọ́gọ̀ obìnrin jọ àti obìnrin tí ń gba nǹkan lọ́wọ́ ọkùnrin ọlọ́kùnrin kiri. Ìgbésí ayé àwọn wọn ni kò yẹ bí àpẹẹrẹ fún ìran tí ń bọ̀ lẹ́yìn. Ẹni tí ó bá ti gbé ojú kòkòrò wọ̀ bí ẹ̀wù, olúwa rẹ̀ ti wọ ẹ̀wọ̀n èṣù. Bẹ́ẹ̀ ni ẹni tí ó bá wọ ẹ̀wọ̀n èṣù ti kúrò ní ọmọ ènìyàn, ó ti di ẹni lásán nínú ayé. Ojú kòkòrò máa ń ràn bí òòrùn burúkú ni. Bí ó bá sì ti bẹ̀rẹ̀, kì í ṣe mú kúrò bọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sọ ìtàn kan fún yín kí ẹ bá mọ bí ìwà náà ti burú tó. Kọ̀lọ̀kọ̀lọ̀ àti ìgbín jọ jẹ́ ọ̀rẹ́, wọ́n sì ní tàkúté kan. Wọ́n pinnu àti máa dẹ tàkúté yìí dé àwọn ẹranko. Lọ́jọ́ tí wọ́n kọ́ dẹ, tàkúté náà mú èkúté kan. Nígbà tí àwọn méjèèjì dé ibẹ̀, ìgbín mú báyìí fún kọ̀lọ̀kọ̀lọ̀ ní, tàkúté wá pa èkúté lónìí, ọ̀rẹ́ mi, mú eléyìí. Nígbà tí ó bá di ọ̀la, yóò pa òkété. Òkété sì tóbi ju èkúté lọ, n ó mú eléyìí nì lọ́la. Nígbà tí kọ̀lọ̀kọ̀lọ̀ gbọ́ báyìí, ó dáhùn ní, wọn ò kúkú rọ́jú dúró di ọ̀la ọ̀rẹ́ mi, máa gbé èyí lọ. Ìgbín gbé èkúté náà lọ. Lóòótọ́, tàkúté pa òkété lọ́jọ́ kejì. Nígbà tí àwọn méjèèjì dé ibẹ̀ tí ìgbín wò, ó ní, mo bá ọ yọ̀ ọ̀rẹ́ mi, òkété yìí má kúkú tóbi o, ṣùgbọ́n kò lè tóbi tó ìdámẹ́rin ọ̀yà mi tí pàkúté ó pa lọ́la. Nígbà tí kọ̀lọ̀kọ̀lọ̀ tún gbọ́, inú rẹ̀ bàjẹ́. Ó dúró díẹ̀.
nígbà tí ó ṣe ó sọ̀rọ̀ ó ní lóòótọ́ ọ̀yà tóbi púpọ̀, kúkú máa gbé òkété lọ lónìí, ìgbín jẹ́ kí n gbé ọ̀yà lọ́la. Ìgbín ṣe bẹ́ẹ̀ ó gbé òkété lọ. Nígbà tí ó di ọjọ́ kejì lẹ́yìn yìí, wọ́n tún lọ wo tàkúté, ó sì ti mú ọ̀yà ní tòótọ́. Nígbà tí ìgbín rí, ó ké sí kọ̀lọ̀kọ̀lọ̀ ní kọ̀lọ̀kọ̀lọ̀ yára máa bọ̀. Tàkúté ti mú ọ̀yà náà tóbi, ó di ọ̀yà ni, máa gbé nǹkan rẹ lọ. Ó di ọ̀la kéèmí ó tó gbé àkátá ẹran ọlọ́ràá, ó tóbi ju ọ̀yà lọ dáadáa. Nígbà tí kọ̀lọ̀kọ̀lọ̀ tún gbẹ̀yìn, ó bẹ̀rẹ̀ sí ní ronú. Nígbà tí ó ṣe ó ní máa gbé ọ̀yà lọ, ẹran ọlọ́ràá ni àkátá, n ó gbé kí ìyàwó mi rí nǹkan ṣe ọbẹ̀ lọ́la. Nígbà tí ilẹ̀ ọjọ́ kejì tún mọ́, wọ́n lọ sí ìdí tàkúté. Nígbà tí wọ́n dé ọ̀hún, ó ti pa àkátá lóòótọ́. Nígbà tí ìgbín tún rí, ó sọ̀rọ̀ ó ní mo bá ọ yọ̀ kọ̀lọ̀kọ̀lọ̀, ẹ wo bí àkátá náà ti tóbi tó, orí rẹ ṣe nǹkan fún ọ, máa gbé e, kò burú. Ọ̀la ni ọwọ́ mi ò bá àgbọ̀nrín, àgbàlagbà ẹranko tí ó ní ìwo lórí ṣàṣà. Ẹ̀yin ọ̀rẹ́ mi, alákọ̀rí ni kọ̀lọ̀kọ̀lọ̀. Nígbà tó gbọ́ báyìí, ó dorí kodò ó ní kí àgbọ̀nrín tún bọ́ sí ọwọ́ ìgbín. Ẹran ara àgbọ̀nrín fẹ́rẹ̀ ju gbogbo ẹran tí a ti ń pa lọ. Ìgbín ò máa gbé àkátá lọ, yóò gbé àgbọ̀nrín lọ́la. Ìgbín tún ṣe bẹ́ẹ̀, ó gbé àkátá lọ. Nígbà tí ó tún di ọjọ́ kejì, tàkúté pa àgbọ̀nrín. Nígbà tí wọ́n dé ibẹ̀, ìgbín kígbe ó ní ọwọ́ bá àgbọ̀nrín, ẹranko tí ó ní ara pupa àti ara funfun, ẹranko abí ìwo lórí ṣàràṣàrà. Kọ̀lọ̀kọ̀lọ̀ máa gbé nǹkan rẹ, ṣùgbọ́n n ó ṣe àríyá pàtàkì kan lọ́la, n ó sì pè ọ́ wá sí ilé mi, nítorí ọ̀la ni ọjọ́ tí tàkúté máa pa ẹfọ̀n. Bẹ́ẹ̀ ni ẹfọ̀n tóbi ju gbogbo àwọn ẹranko kéékèèké wọ̀nyí lọ. Nígbà tí ó wí báyìí, inú kọ̀lọ̀kọ̀lọ̀ tún bàjẹ́. Ó rìn díẹ̀, ó dúró, ó tún rìn, ó dúró. Nígbà tí ó ṣe kò lè lọ mọ́, ó tún sọ̀rọ̀ ó ní ìgbín, ó kù kí n mú sùúrù díẹ̀ sí, kúkú jẹ́ kí n gbé ẹfọ̀n lọ́la, máa gbé àgbọ̀nrín lọ. Ìgbín tún gbé àgbọ̀nrín lọ. Nígbà tí ó di ọjọ́ kejì, tàkúté pa ẹfọ̀n. Ìgbín ló sì kọ́ dé ibẹ̀ tí ó rí. Wéré ó ké sí kọ̀lọ̀kọ̀lọ̀. Ìgbà tí kọ̀lọ̀kọ̀lọ̀ dé ọ̀hún, ó dàn ó ní ọ̀rẹ́ mi, mo bá ọ yọ̀, ó kú oríire, ọwọ́ rẹ ba igbákejì erin ní gbogbo ẹranko inú igbó, kò sí èyí tí ó tóbi tó erin. Ọ̀la ni ọjọ́ tí ọwọ́ mi ò bá, nítorí tàkúté yóò pa erin lọ́la, máa gbé èyí lọ. Ọ̀rọ̀ yìí mú kí ọkàn kọ̀lọ̀kọ̀lọ̀ gba ọgbẹ́, nítorí erin ni ó tóbi ju gbogbo àwọn ẹranko lọ. Ó dúró títí, ó sì tún wí fún ìgbín ní ìkẹyìn pé kí ó máa gbé ẹfọ̀n lọ. Tàkúté pa erin lọ́jọ́ kejì. Nígbà tí wọ́n dé ibẹ̀, kọ̀lọ̀kọ̀lọ̀ ti múra kankan, ṣùgbọ́n nígbà tí ìgbín wò ó títí, ó ní ó jẹ́ yíyọ ara rẹ lẹ́nu, ọ̀la ni yóò kúkú pa ọ̀ràn sì tóbi ju erin ní ìgbà 10 lọ. Nígbà tí kọ̀lọ̀kọ̀lọ̀ gbọ́ báyìí, tí ó sì rí i pé òótọ́ ni gbogbo àsọtẹ́lẹ̀ tí ìgbín ti ń sọ ń bọ́ sí, ó fi erin sílẹ̀ fún ìgbín. Ó ní òun ó dúró de ọ̀ràn lọ́jọ́ kejì. Ìgbà tí ìgbín gbé erin rẹ̀ lọ tán, ó tún padà wá sí ibi tàkúté lọ́jọ́ náà. Ó yí i padà sí ọ̀nà tí ọmọọba máa ń bá rìn lójoojúmọ́. Ìgbà tí ilẹ̀ ọjọ́ kejì mọ́, tí ọmọọba fẹ́ jáde, tàkúté mú un. Gbogbo ènìyàn sì bẹ̀rẹ̀ sí í ké pé ta ní dá ọ̀ràn yìí o. Bí wọ́n ti ké báyìí, kọ̀lọ̀kọ̀lọ̀ jáde ó ní ọ̀ràn náà dà, tèmi ní. Bí ó ti wí báyìí, wọ́n mú un. Nígbà tí ó sì dé ibi tí tàkúté wà, ó rí i pé ọmọọba ni tàkúté mú. Wéré ó yí òun padà. Ó ní kì í ṣe òun ni òun pa ọmọọba, wípé ìgbín ni. Nígbà tí ó pẹ́ ṣá, tí ẹnu rẹ̀ le dáadáa, wọ́n mú ìgbín, wọ́n dá a lẹ́bi ikú. Nígbà tí ó di ọjọ́ ikú ìgbín wọ aṣọ títóbi tí ó sì lẹ́wà gidigidi. Ó gun ẹṣin kan, ó sì kọ́ àwọn tí ń lu ìlù. Ó ní kí wọ́n máa lù tẹ̀lé òun. Ó ní kí wọ́n máa fi ìlù wí báyìí pé ẹni bá pa ọmọọba, ọba ń fún lẹ́ṣin. Ìgbín pa ọmọọba, ọba fún un lẹ́ṣin, ọba fún un lẹ́ṣin, ọba fún un lẹ́ṣin. Ìgbín pa ọmọọba, ọba fún un lẹ́ṣin. Báyìí ni ìgbín ní kí wọ́n máa lu ìlù tẹ̀lé òun. Ó múra, ó gun ẹṣin lọ sí ẹ̀yìnkùlé kọ̀lọ̀kọ̀lọ̀. Nígbà tí wọ́n dé ọ̀hún, ó ní kí wọ́n tẹ gàngàn mọ́ ìlù, wọ́n sì tẹ̀ ẹ́ mọ́. Kí ni kọ̀lọ̀kọ̀lọ̀ gbọ́ báyìí? Wéré ó sá jáde. Mo tilẹ̀ fẹ́ jẹ́wọ́ náà, mo fẹ́ jẹ́wọ́. Èmi ni mo pa ọmọọba, èmi ni mo ní láti gun ẹṣin. Ó
ó lọ sí ilé ọba lẹ́sẹ̀kẹsẹ̀. Ó dé ọ̀run, ó ní òun ni òun pa ọmọọba. Wéré wọ́n mú un, wọ́n sì pa á bí àṣẹ ọba. Ibẹ̀ ni kọ̀lọ̀kọ̀lọ̀ parí ayé tirẹ̀ sí. Ó kú nítorí ojú rẹ̀ kò lè kúrò ní nǹkan. Ó fẹ́ kí ohun gbogbo jẹ́ tìrẹ. Kò fẹ́ kí ẹlòmíràn ní nǹkan tí òun kò ní. Ó lépa títí ó sọ ẹ̀mí ara rẹ̀ nù sí ibi tí ó ti ń lépa. Báyìí ni ayé rí ẹ̀yin ọ̀rẹ́ mi. Ẹlòmíràn fẹ́ kí ilé òun jẹ́ ilé ìṣúra bí ilé ọba. Kò sí nígbà ọ̀nà tààrà bí ojú omi. A máa wa ohun olóhun mọ́ra. Tirẹ̀ kò ní ní iyì lójú rẹ̀ mọ́. Ṣùgbọ́n tí ẹni ẹlẹ́ni á wò lójú ṣọ́ṣọ́. Nǹkan báyìí ni kí ẹ tẹ̀ mọ́ ọba ìlú yín létí. Kí ó máa lé ojú kòkòrò láti ilé dé ilé. Kí ó máa gbà lọ́wọ́ àwọn ọmọ ìlú. Kí ó ṣe òfin tí yóò lé ojú kòkòrò jìnnà réré. Ojú kòkòrò kò yẹ ìlú. Ó dàbí ẹ̀gún pẹ̀lú àtẹ́lẹsẹ̀ tí kò ní jẹ́ kí ẹlẹ́sẹ̀ sáré. Ìlú tí ó bá gbé ojú kòkòrò sí àyà kò lè lọ síwájú bí ó ti wù kí ó ṣe tó. Ẹ jẹ́ kí a tún sọ̀rọ̀ lórí nǹkan mìíràn. Ẹ jẹ́ kí a sọ̀rọ̀ lórí ìgbéraga. Kí ni ìgbéraga? Ìgbéraga ni kí a gbé ara ẹni ka ibi tí a kò tó dé. Yálà kí a rò ó lọ́kàn ẹni, kí a sọ ọ́ jáde lẹ́nu, tàbí kí a hù ní ìwà. Ìgbéraga a máa sọ ni di irú ẹ̀yìn. A máa gbé ni ṣubú. Kò sì sí nǹkan tí ó gbé ẹ̀wù ẹ̀tẹ́ bọni lọ́rùn bí ìgbéraga. Ojú kékeré ni àwọn ènìyàn fi máa ń wo onígbéraga. Ibi nǹkan kékeré ni ìgbéraga ti máa ń fi ara hàn. Ẹ jẹ́ kí a wò nípa kí a máa kí ènìyàn yìí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọdé kò ń kí àwọn àgbàlagbà pẹ̀lú ọ̀wọ̀ mọ́ ní ayé ìsinsìnyí. Bí wọ́n bá wí pé kí àwọn kí àgbàlagbà bí àṣà ọ̀mọ̀wé, àwọn ni yóò kọ́ yọ ọwọ́ wọn jáde tí wọ́n ò nà sí àgbà wọn. Kò sì tilẹ̀ sí pé kí wọ́n kí ẹni tí ó jù wọ́n lọ bí àṣà ìbílẹ̀ kí wọ́n dọ̀bálẹ̀ rárá. Àwọn kọ́. Àwọn ọmọ ìwòyí kò sì ní yé àwọn òbí wọn sí bí ó ti yẹ. Bí wọ́n bá rán wọn ní iṣẹ́ àti dìde á di nǹkan. Kí wọ́n sì tó ṣiṣẹ́ náà tán, ọjọ́ á ti lọ. Ìwà èérí ni èyí. Ìwà tí kìí jẹ́ kí ọmọdé lọ síwájú ni. Àwọn ọ̀dọ́mọbìnrin yẹ kí wọ́n kí ara wọn ní ìlọ̀gbìn nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí dàgbà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ sì wá fínjú láti máa sọ̀rọ̀ bí wọ́n bá ti fẹ́ sí ìyá wọn. Wọ́n á lọ sí òde bí wọ́n bá ti fẹ́. Wọ́n á padà nígbà tó bá wù wọ́n. Bí ó bá sì bí wọ́n ní èyí, wọ́n á ní àwọn ni ara wọn. Kí ni gbèsè ti ṣe máa ń pọ̀ lóde ayé? Ara ìgbéraga náà ni. Kí ènìyàn ṣe àìní ipá àti ra nǹkan kí ó rà. Kí ó já tálákà kí ó wọ ẹgbẹ́ àwọn olówó. Kí ó ní pọ̀nkan kí ó fi ìpìlẹ̀ ilé sọlẹ̀. Kí ó ti ipa bẹ́ẹ̀ dá gbèsè rẹ́kẹrẹ́kẹ́. Ẹni tí ó bá ń ṣe ohun tí kò tó ṣe àfi bí ẹni tí ó ń fún ara rẹ̀ ní májèlé ni. Ó yẹ kí ọmọlúwàbí máa ro nǹkan kí ó tó ṣe é. Púpọ̀ nínú àwọn obìnrin fẹ́ràn àṣehàn nítorí náà wọn kò lè kí ara wọn ní ìlọ̀ àti ra aṣọ. Ogunlọ́gọ̀ sì máa wọ aṣọ ẹgbẹ́jọdá pẹ̀lú ẹrù gbèsè lọ́rùn wọn. Ìgbà tí wọ́n bá jáde nínú ẹgbẹ́, ìrònú kò ní jẹ́ kí wọ́n sinmi. Wọ́n dàbí ọmọ igbá tí kò rí ìdí jókòó. Wọ́n á máa ti orí kòtò bọ́ sí orí gegele. Bí ènìyàn bá tilẹ̀ jẹ́ ẹni tí ó wà ní ipò ńlá, ó yẹ kí ó mọ bí òun ò ti ṣe lè lo ipò òun. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí ni wọ́n ti di èrò ẹ̀yìn nípa ìgbéraga. Èrò wọn nínú ara wọn ni èyí pé ọwọ́ àwọn ti tẹ èèkù idà. Àwọn sì lè lo idà náà bí ó bá ti wù àwọn. Èdè yìí ni àwọn ọmọ abẹ́ wọn mọ̀ dáadáa. Òun ló sì mú kí wọ́n máa fi ìmẹ́lẹ́ ṣiṣẹ́. Èyí tí kìí mú kí iṣẹ́ lọ síwájú. Á sì máa rẹ ẹ̀yìn títí olórí á fi di ènìyàn yẹpẹrẹ. Ó yẹ púpọ̀ pé kí àwọn tí ó bá wà ní ipò olórí mọ òdodo ọ̀rọ̀ náà tí ó lọ báyìí wípé ṣe ni ipò máa ń guni bí òrìṣà, a máa pani bí ẹmu. Èyí á mú kí olúwa rẹ̀ yí ìwà padà, kí ó kúrò ní ipò ọmọlúwàbí, kí ó máa lo ipò bí ó bá ti wù ú àti ní ọ̀nà tí kò yẹ. Ẹ̀yin ọmọ ènìyàn, ǹjẹ́ ẹ̀yin rí kí Olódùmarè bínú lọ́jọ́ kan pé òun kò rán oòrùn mọ́, tàbí kí ó wí pé òṣùpá kò ní yọ? Bẹ́ẹ̀ ni, ọwọ́ Olódùmarè ní agbára wà. Kò sì jẹ́ sọ wípé nítorí pé ó wà lọ́wọ́ òun kí òun lò ó ní ọ̀nà tí kò yẹ. Ó yẹ kí àwọn tí ó bá wà ní ipò aṣáájú mọ ipò wọn ní ipò ẹlẹgẹ́, kí àwọn olórí ẹgbẹ́ máa wá ọ̀nà àti tún ẹgbẹ́ ṣe nípa ìwà wọn, kí àwọn ọmọ aládé àti àwọn alágbára gbogbo mọ̀ pé bí ó ti wù tí àwọn tóbi tó, síbẹ̀ àwọn wà lábẹ́ Olódùmarè
ẹni tí ó bá ń gbé ara rẹ̀ ga ti fi aṣọ ìrẹ̀sílẹ̀ bora. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn a máa sọ àǹfààní nù nípa ìgbéraga wọn. Ogunlọ́gọ̀ wúńdíá ló ti sọ fún àǹfààní nù nípa ìgbéraga. Ẹlòmíràn á wo ènìyàn bí ẹni pé Ọlọ́run kọ́ ni ó dá olúwa rẹ̀. Á fi ojú kékeré wò ó, á wò ó dé ilẹ̀ kó. Òmíràn á pàdé ènìyàn kò ní kí i, bí wọ́n tún kí i kò ní dáhùn. Ẹni tí ó ń wọ mọ́tò ayọ́kẹ́lẹ́ kiri ni wọ́n ń wá kiri. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ wọn kò ní rí ọkọ tí ó ní mọ́tò fẹ́. Ibi tí wọ́n sì ti kọ̀ sílẹ̀ kò ní ṣe padà sí mọ́. Wọ́n wá bẹ́ gidi ojú ọ̀nà ayé ara wọn. Bákan náà sì ni àwọn ọkùnrin. Àwọn ẹlòmíràn ń wá ọmọ ọlọ́lá kiri. Nígbà tí wọ́n bá fẹ́ èyí ní pàápàá tí ó wà ní òde, kò ní fẹ́ràn wọn. Bí agbára ni wọ́n á fi sọ ara wọn mọ́. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ọmọ ọlọ́lá wọlé. Ọjọ́ tí ó bá sì ti wọlé ni àǹfààní ti sá lọ ní ilé wọn. Ìjà, èpè, èébú kò ní jẹ́ kí ènìyàn gbọ́ràn mọ́. Wọ́n á máa ja gídígbò nínú ilé. Wọ́n á máa ro ẹjọ́ ara wọn káàkiri òde. Wọ́n á sì máa fi pàṣán lé ara wọn kiri bí ó bá wù wọ́n. Àwọn onígbéraga kò lè ṣe é bá jókòó ní àwùjọ. Wọn kò kúkú ní fi ara wọn sí ipò ìrẹ̀lẹ̀. Ibi gíga ni wọ́n á máa wá kiri. Ìgbà tí ọ̀rọ̀ bá kanlẹ̀, wọ́n á sọ ọ́ ju gbogbo ènìyàn lọ. Wọ́n á sọ èyí tí ó tọ́, wọ́n á sọ èyí tí kò tọ́. Wọ́n á sì máa wá ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà láti fi hàn aráyé pé àwọn mọ gbogbo nǹkan. Onígbéraga ni olórí aláìmọ̀kan. Ìbá ṣe pé onígbéraga mọ nǹkan ni, ìbá mọ̀ pé ìwà òun ni yóò wó òun lulẹ̀ bí igi, tí òun ó di èrò ẹ̀yìn àti ẹni ìwọ̀sí, tí àwọn aráyé yóò máa sọ̀rọ̀ òun ní burúkú lẹ́yìn tí orúkọ òun bá yí padà kúrò ní ipò ọmọlúwàbí sí aláìmọ̀kan. Àwọn ẹni tí ó bá ń fọ́nú dàbí igi tí kò ní gbòǹgbò, tí kò sì lè dúró pẹ́ nítorí wọn kò mọ bí àwọn ṣe rí, wọn kò mọ bí àwọn ti kéré tó. Èrò inú wọn ni pé àwọn jẹ́ ẹni ńlá, bẹ́ẹ̀ ni wọn kò ju kékeré lọ. Àti lọ síwájú wọn kò lè ṣàìjẹ́ ìṣòro. Ìgbéraga ní ṣíwájú ìparun. Òun ní fi aṣọ ìtìjú boni lára. Òun ni kì í jẹ́ kí ènìyàn gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ ẹnu ẹni. Ìwà yìí jẹ́ àbàwọ́n tí ó burú púpọ̀. Mo sì fẹ́ kí ẹ sọ fún ọba ìlú àlùpàídà pé kí ó wá ọ̀nàkọ́nà tí ó lè rí kí ó mú ìwà náà kúrò ní ìlú rẹ̀. Nǹkan mìíràn tún ṣe pàtàkì púpọ̀ tí ó yẹ kí a tún sọ̀rọ̀ lé lórí. Ìfẹ́. Ìfẹ́ jẹ́ nǹkan tí ó ṣe pàtàkì púpọ̀ ní òde ayé. Òun ni ènìyàn fi lè kó ọmọnìkejì rẹ̀ ní ìjánu. Kò sí olórí tí kò bá ní ìfẹ́ tí iṣẹ́ rẹ̀ lè yọ. Ìfẹ́ ìjìnlẹ̀ kan wà tí ó lágbára tí ó sì máa ń fi hàn ní ohun tí ìfẹ́ pípé jẹ́. Èyí ni ìfẹ́ gbígbóná. Irú èyí tí ó máa ń wà láàrin ọkùnrin àti àfẹ́sọ́nà ìyàwó rẹ̀. Irú ìfẹ́ yìí ni ó fi ohun tí ìfẹ́ lè ṣe hàn ní. Bí ó ti jẹ́ pé ó lè mú kí ènìyàn fi ara da ìṣòro tó bí ó bá ń bẹ nínú ọkàn ẹni, tí ó lè rúboni lójú bí ẹmu, tí ó sì fi yẹ pé ó yẹ kí ènìyàn máa da ìrònú pọ̀ mọ́ ìfẹ́ rẹ̀ kí olúwa rẹ̀ má bàa dàbí aṣiwèrè níbi tí ìfẹ́ ti ń tì í kiri. Ṣùgbọ́n mo fẹ́ fi ìfẹ́ obìnrin kan tí mo gbọ́ ìtàn rẹ̀ hàn yín. Ìfẹ́ pípé ni. Báyìí ni ìtàn náà lọ. Ọba kan wà tí ó lówó, tí ó lọ́lá, tí ó lókìkí, tí ó sì lágbára. Lọ́jọ́ kan, ọmọ rẹ̀ àkọ́bí tí ó jẹ́ àrẹ̀mọ rẹ̀ ń ṣe ọjọ́ ìbí. Onírúurú ènìyàn sì bẹ̀rẹ̀ sí fún ọba yìí ní ẹ̀bùn nítorí ọjọ́ ìbí ọmọ rẹ̀. Ọkùnrin kan wá mú ẹṣin kan wá fún un. Igi ni wọ́n fi ṣe ẹṣin yìí. Wọ́n gbẹ́ ẹ ní èrè ni. Nígbà tí ọkùnrin yìí mú ẹṣin náà dé, ó wí fún ọba pé bí ènìyàn bá gùn ún tí ó yí igi pẹlẹbẹ kan tí ń bẹ ní ibi etí rẹ̀, ẹṣin náà yóò fò, yóò sì gbé olúwa rẹ̀ lọ sí òfurufú ni. Eléyìí ya ọba lẹ́nu. Ó sì wí fún ọkùnrin náà báyìí, ó ní bí ó bá ṣe òótọ́ ni ọ̀rọ̀ rẹ, gun ẹṣin náà lófurufú kí n rí ọ, kí o sì lọ já ewé tí ń bẹ lọ́hùn nì fún mi. Bí ọba ti rí báyìí ni ọkùnrin náà ti ta lé ẹṣin yìí. Wéré tí ó yí igi kékeré etí ẹṣin àràmọ̀ǹdà yìí, ẹṣin náà gbé e sókè, ó fò lọ, ó sì já ewé igi tí ọba wí fún un. Ìyàlẹ́nu ni èyí jẹ́ fún gbogbo ènìyàn. Ọmọ ọba tí ń ṣe ọjọ́ ìbí sì wí fún ẹlẹ́ṣin pé òun náà fẹ́ dán ẹṣin náà wò. Wéré ó bọ́ lé orí ẹṣin. Wéré ó yí igi kékeré etí ẹṣin. Bẹ́ẹ̀ ni kò tilẹ̀ gba ìmọ̀ràn lọ́wọ́ ẹlẹ́ṣin títí ó fi yí. Bí ó ti ṣe báyìí, ẹṣin fò sí òfurufú, ó ń gbé e lọ. Nígbà tí ó fẹ́ kí ẹṣin padà,
ó yí igi sí ọ̀nà mìíràn, ẹṣin kò padà. Ó fẹ́ kí ẹṣin gbé òun lọ sí ilẹ̀. Ó bẹ̀rẹ̀ sí yí igi yìí, ṣùgbọ́n ẹṣin lọ sáá ni. Ọba bínú pẹ̀lú ẹlẹ́ṣin nítorí ẹṣin gbé ọmọ rẹ̀ lọ. Ó sì pàṣẹ kí wọ́n jù ú sí ẹ̀wọ̀n wérewére. Bí ọmọ òun bá bọ̀, òun ó yọ ọ́ kúrò. Bí kò bá sì padà, òun ó pa á. Báyìí ni ẹṣin gbé ọmọ ọba yìí lọ, tí ó kù òun nìkan lórí ẹṣin lófurufú. Abẹ́yìn ò rí pé ìrìn àjò Ireke Onibudo pàápàá ìrìn àjò tí ó ṣe fi kọ́gbọ́n ni. Bí la máa ti dánu dúró lónìí ní orí keje yìí, ẹ máa bá mi ká lọ ní ọ̀sẹ̀ tó ń bọ̀ láti ka èyí tó parí, láti mọ bí ìtàn náà ti dánu dúró bí a ti mú wá sí òpin láti ọwọ́ bàbá wa D.O. Fagunwa tí wọ́n kọ ìwé ìtàn yìí. Tó bá rí bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti mọ̀, ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín Adéṣọlá aya Ọlábọ̀adé ọmọ Òbínúgà ló ń kí yín pé ká fìrè pàdé o. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.